tọ́ tó bá rí bẹ́ẹ̀. Ẹ kú dédé ìwòyí o ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí ẹ ti láǹfààní àti gbọ́ àti láti máa wò wá. Ọmọ yín náà ni Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun ní ìkànnì Ojúlówó Yorùbá, ìkànnì tá a ti ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Fún ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú kí ẹ tẹ̀lé wa ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Ẹ ǹlẹ́ o ìyá wa. Ẹ kúrọ̀lẹ́ o. Ṣé ajé wá? A dúpẹ́. Tolúlọpẹ́ Ayọ̀délé ni orúkọ mi bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Kí ni orúkọ yín? Tolúlọpẹ́ Owólabí lorúkọ mi. Tolúlọpẹ́ Owólabí. Olókọ kan náà ni wá. Ìyá wa, ètò yìí a máa ń ṣe káàkiri ní láti ìsọ̀dẹ̀sọ láti máa mọ bí àwọn èèyàn wa bí wọ́n ṣe gbọ́ èdè tí wọ́n sì mọ àṣà sí. Ní àsìkò yìí tí a fi máa ṣe fọ́nrán yìí, a máa bi yín léèrè ìbéèrè 4 la máa béèrè lọ́wọ́ yín. Tí ẹ bá gba gbogbo ìbéèrè 4 tẹ́ ẹ gbà á, ẹ máa gba 4,000 lọlé. La máa fún yín 4,000. Ṣùgbọ́n tí ẹ ò bá gbà á, iye tẹ́ máa gbà lórí ìbéèrè kan á jẹ́ náírà. Ìyẹn ni pé ìbéèrè kan náírà. Ẹ ó dẹ̀ rí dájú wípé ẹ ò sọ èdè mìíràn tó yàtọ̀ sí èdè Yorùbá láti ìbẹ̀rẹ̀ títí dópin títí tá fi máa parí fọ́nrán yìí. Tí ẹ bá ti sọ èdè míì tó yàtọ̀ sí èdè Yorùbá lórí èdèkédé míì tẹ́ bá sọ, náírà la máa fà yọ. Ṣé ẹ faramọ́? Mo faramọ́. Ṣé ẹ gbédè? Mo ń gbìyànjú díẹ̀díẹ̀. Ṣé ẹ máṣà? À ń gbìyànjú. Ìgbìyànjú wa kò ní já sí òfo. Àmín. Ìbéèrè àkọ́kọ́ ó lọ báyìí. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún dátà? Ọ̀rọ̀ Yorùbá fún nǹkan tẹ́ ẹ sọ òun ni ohun tá à ń lò láti fi já ayélukára. Ẹ ń ṣàlàyé ẹ̀ ni. Ẹ ń ṣàlàyé ẹ̀ ni. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún gangan? Ọ̀rọ̀ Yorùbá fún nǹkan tẹ́ ẹ sọ òun ni òun náà ni mo sọ pé nǹkan tá à ń lò fún tá a fi ń já ayélujára. Nǹkan tá à ń lò tá a fi ń já ayélujára. Àlàyé náà lẹ ṣì ń ṣe. Ó dáa. Ó fẹ́ jáde ṣùgbọ́n ẹ gbé mi. Ó dáa. Ọ̀rọ̀ Yorùbá fún nǹkan tẹ́ ẹ sọ òun ni mi ò mọ̀. Ẹ mọ̀? Mi ò mọ̀. Nǹkan tẹ́ ẹ sọ ni pé ẹ mọ̀. Mi ò mọ ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yẹn. Mo rò bí mi ò mọ̀ ni. Rárá, mi ò mọ ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yẹn. Ẹ̀gbà ni, ẹ̀gbà. Ẹ̀gbà. Ẹ̀gbà, kò ń ṣe ẹgbà o. Ẹ̀gbà. Ẹ̀gbà dodo. Ẹ̀gbà. Ó dáa. Mo ti fìyẹn sórí báyẹn. Ìgbàkúgbà tẹ́ bá ti fẹ́ ṣe dátà lẹ máa ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá máa pè ní ẹ̀gbà báyìí. Dodo. Tó bá jẹ́ pé èèyàn náà lẹ fẹ́ kó ṣe fún yín, o lè bá mi ṣe ẹ̀gbà. Nǹkan tẹ́ máa pè nìyẹn. Ìbéèrè àkọ́kọ́ ó ti lọ. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ìyá wa, igi gbogbo ń rúwé ṣùgbọ́n ṣápátì kò fi ìgbà kankan rúwé. Kí ni ṣápátì? Kí ni ṣápátì? Ṣé mo lè béèrè ìbéèrè? Ẹ béèrè. Okay, ṣápátì yẹn ṣé igi igbó náà ni àbí ẹ kàn fi ṣàkàwé ọ̀rọ̀? Yẹn. Ó jáde. Mi ò sọ nǹkan tẹ́ ẹ sọ nísìnyí, mi ò sọ. Ẹ sọ, ẹ wí. Èmi gbọ́.
Ó dáa. Ṣé ṣápátì yẹn igi oko náà ni àbí ẹ kàn fi ṣàkàwé ọ̀rọ̀? Igi oko ni, igi ni. Gbogbo igi ló máa ń rúwé. Ẹ ṣá mọ̀ pé igi máa ń rúwé lọ́dọọdún. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n òun ń tiẹ̀, ṣápátì yẹn ń tiẹ̀, òun ò kí ń rúwé. Ọ̀pẹ, ewé ọ̀pẹ. Ewé ọ̀pẹ. Ṣé igi ni ewé ni? Ó dáa, igi ọ̀pẹ. Igi ọ̀pẹ. Ọ̀pẹ máa ń léwé now. Ó máa ń léwé. Ṣé ewé ọ̀pẹ ni àbí igi ọ̀pẹ? Igi ọ̀pẹ. Ṣé òun ni ṣápátì? Olóòtú, mi ò mọ̀. Ẹ ẹ̀ mọ̀? Àbí kò dá yín lójú? Ọ̀pẹ, mo mọ̀ pé ọ̀pẹ ni. Torí pé ọ̀pẹ ò kí ń rúwé. Kò kí ń rúwé. Báwo lẹ ṣe mọ̀ pé ọ̀pẹ ò kí ń rúwé? Mo gbọ́ tán sọ. Ẹ ní igi ọ̀pẹ, ẹ ló kọ ọ̀pẹ. A ní lábúlé wa. Ẹ ní lábúlé yín. Ẹ gbà. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ìbéèrè méjì ó ti lọ, ẹ gba ẹyọ kan. Ẹ má gbàgbé pé ẹ ti sọ Gẹ̀ẹ́sì lẹ́ẹ̀kan. náírà ó ti lọ nù. Ìbéèrè ẹlẹ́kẹta. Tí a bá sọ pé èèyàn fìrù fọ́nná, kí ni ó túmọ̀ sí? Ó túmọ̀ sí pé wọ́n kìlọ̀ fẹ́ni yẹn pé ó fẹ́ tẹ́. Wọ́n kìlọ̀ fún pé ó fẹ́ tẹ́. Bíi pé nísìn, ṣé mo lè lò bíi pé mo fẹ́ ṣàkàwé ọ̀rọ̀? Ẹ lè ṣàlàyé, ṣùgbọ́n nǹkan tó túmọ̀ sí gangan la fẹ́ mọ̀. Ó dáa. Nǹkan tó túmọ̀ sí, tó bá ní pé èèyàn fìrù fọ́nná, bíi pé nǹkan tẹ́ni yẹn ń ṣe kò tọ́, bíi pé nǹkan tẹ́ni yẹn ń ṣe, nǹkan tó yẹ pé kò yẹ kó ṣe, pé ó máa tẹ́ bọ̀ ńbẹ̀ ni. Ó máa tẹ́ bọ̀ ńbẹ̀. Ṣèbìdì tó lóun ó lọ odò lọ wẹ̀, àbí lọ ṣeré ẹ̀tẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ètè bá ti sọ ní olóòtú. Tí wọ́n bá sọ pé èèyàn fìrù fọ́nná, ó kó sí jàngbọ̀n ni, ó kó sí ìyọnu. Ọlọ́run ni ó máa tẹ́ ní nǹkan tó ń ṣe, ó máa tẹ́ ńbẹ̀. Nǹkan tó ń ṣe yẹn ó máa tẹ́ o. Tó bá kó sí jàngbọ̀n ni, tó bá kó sí jàngbọ̀n tó lọ fa jọ̀gọ̀. Nǹkan kan náà la jọ ń sọ olóòtú. Àjọsọ kankan náà. Ó máa tẹ́. Ó dáa, ó máa tẹ́ náà. Bémi ṣe mọ̀ gbé sí, bí mo ṣe mọ àgbékalẹ̀ mi, tí mo ṣe mọ̀ ọ́ ṣe nìyẹn. Ṣé ẹ̀tẹ́ àti ìjàngbọ̀n ṣe nǹkan kan náà ni? Ọ̀rọ̀ tẹ́ ẹ lò fún òun ni, ẹ mọ̀ pé Yorùbá pín sí oríṣiríṣi. Èyí tèmi mọ̀, bí mo ṣe mọ̀ gbé kalẹ̀, tẹ́ ẹ bá dé ìlú Ọ̀yọ́, èdè tí ẹ máa bá níbẹ̀ káàkiri, èdè tí mo lè fi ṣàpèjúwe ẹ̀, òun ni mo sọ yẹn olóòtú. Ní Ọ̀yọ́, ẹ̀tẹ́ ni wọ́n máa ń pe ìjàngbọ̀n. Pé tó bá ti wọ̀nyí ní kẹ́sì. Wọ́n bá sọ pé èèyàn fìrù fọ́nná, ó kó sí ìjàngbọ̀n. Kó sí ìjàngbọ̀n. Ó kù ìbéèrè yìí. Ó kù ìbéèrè kan, àbí? Ìbéèrè mẹ́ta ti lọ. Nínú mẹ́ta, ẹ gba ẹyọ kan. Olóòtú, méjì ni mo gbà. Àkọ́kọ́. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, pé mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Ọ̀pẹ nìkan náà lẹ gbà, àbí? Ẹ gba ọ̀pẹ. Ẹ gba dátà. Ìyẹn ẹ gbà. Ẹ gba fìrù fọ́nná. Ẹ gba fìrù fọ́nná, àbí ṣé ẹ gbà ni? Lọ́kàn mi mo gbà. Lọ́kàn yín. Ọkàn ni a máa tan ní jẹ́ ńgbà mí o. Ọkàn tèmi ò tàn mí jẹ. Ẹ gbà fọ́kàn yín bọ̀. Ẹ̀yin nìkan ẹ dá gbà fọ́kàn yín. Ìbéèrè yìí tó parí. Ẹ pẹ̀lú olóòtú. Ìbéèrè ẹ ṣé mo dúpẹ́. Àní firú ẹ̀ gbà. Ìbéèrè tó gbẹ̀yìn, tó jẹ́ ìbéèrè ẹlẹ́kẹrin. Kí ni à ń pe kùkúmbà ní èdè Yorùbá? Kùkúmbà. Mi ò mọ̀. Ṣùgbọ́n ẹ ṣá mọ̀ kùkúmbà. Mo mọ̀ nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ẹ mọ̀ kùkúmbà. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ dáadáa. Mo mọ̀.
ẹ wá mọ bó ṣe ń èdè pè lédè Gẹ̀ẹ́sì, Yorùbá. èdè Yorùbá ẹ̀. Yorùbá ẹ̀. Mo mọ̀ pé èso ni, ṣùgbọ́n mi ò mọ irú èso tí ń jẹ́. Mo mọ irú èso tó jẹ́, ṣùgbọ́n mi ò mọ bí mo ṣe máa sọ ní èdè Yorùbá. Ìyẹn ni pé látọjọ́ tẹ́ bá fẹ́ lọ ra èso yẹn lọ́jà. Orúkọ tẹ́ ẹ pè nísìnyẹn ni mo máa ń pè. Orúkọ wo nìyẹn? Nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ṣé kùkùmbà? Bẹ́ẹ̀ ni. Kùkùmbà lẹ máa pè é. Bẹ́ẹ̀ ni. Ẹ máa sọ pé ẹ fẹ́ ra kùkùmbà. Bẹ́ẹ̀ ni. Ẹ wá mú orúkọ Yorùbá ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó dáa. Àpálá. Ẹ sọ pé Àpálá. mi ò gbọ́ rí, ṣùgbọ́n mo ti fi sọ́kàn báyẹn. Ó di méjì. Àpálá. Ẹ̀gbá àti àpálá. Kì í ṣe ẹ̀gbá o. Ẹ̀gbà. Dòdò. Ẹ̀gbà. Ẹ̀gbà. Dòdò. Ẹ̀gbà àti àpálá. Àti Ẹ àpálá. tẹ̀ rí pé mo gbìyànjú, mi ò sọ èdè mìíràn yàtọ̀ sí èdè Yorùbá. Àti fìlùfọ́nà. Ẹ sọ. Ẹ̀mẹ́ta gan, ẹ̀méjì gan ni àwọn nǹkan fẹ́ jáde tó jẹ́ pé ẹ gbé mi. Ẹ dẹ̀ sọ ẹyọ kan tó jẹ́ kó jáde tí mo rí gbámú. Àwọn èyí tẹ́ fẹ́ sọ tẹ́ gbé mi yẹn gan. Olóòtú, ẹ ní pé tí mo fẹ́ sọ ṣùgbọ́n mi ò sọ. Ṣé arínúròde lẹ̀yin ni? Mo gbọ́ ni. Olùmọ̀ràn ọkàn. Ṣebí mi ò sọ jáde, mo fẹ́ ni. Nǹkan tó Ìlànà tẹ́ ẹ dẹ̀ lálẹ̀ fún mi nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí ni pé tí n bá sọ èdè mìíràn ṣùgbọ́n mi ò sọ, mo fẹ́ ni. ẹ padà sọ. Mo sọ ẹyọ kan ṣoṣo. Ẹyọ kan yẹn a ti yọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà nínú. Kò burú, olóòtú. Àti ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà ó ti lọ. Kò burú. Ṣé wàá ju owó kankan rẹ̀? Mo rí pé mo ṣàdúpẹ́ pé mo fi wo bí mo ṣe gbọ́ èdè abínibí mi sí. Ó dà bẹ́ẹ̀. Kí ni ìmọ̀ràn yín fún àwọn aráalé nípa àṣà, ìṣe àti èdè wa? Ó dà. Ìmọ̀ràn mi ni pé ká máa gbé àṣà àti ìṣe wa lárugẹ. Ká má jẹ́ ọmọ tó ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Ká máa gbé àṣà àti èdè wa lárugẹ. Ẹ ṣé, a dúpẹ́. Ẹ̀yin náà, àwọn nǹkan tí tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ti mọ̀ báyìí, ẹ máa fi sínú àwọn ọ̀rọ̀ yín kí àwọn ẹlòmíràn kí wọ́n lè máa mọ̀ sí nípa rẹ̀. Ẹ ṣeun fún kíkópa tí ẹ kópa lórí ètò wa, ètò Gbédè Máṣà. A ó máa rí yín bá. Ẹ ṣé, a dúpẹ́. Ẹ̀yin aráalé, ní àyín ni a ó rí mọ́ fún ti sáà yìí. Ẹ tún máa tẹ̀lé wa kí a jọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Kó má bàa bàjẹ́, ó dọwọ́ mi, ó dọwọ́ yín, ó dọwọ́ gbogbo wa. Ó dìgbà kan náà. Tolúlọpẹ́ lorúkọ mi, Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun, kò yí padà. Ó dàbọ̀. Ẹ ṣeun, a dúpẹ́.